alàgbà ẹ káàsán sà. káàsán báwo ni. dáadáa ni sà ṣe ń sà. ẹ wò ní kí n wá rí yín ní títọ́jọ́ mẹ́ta tí mò ń pè. ṣé kò sí. ẹ wò ọ̀rọ̀ àwọn fúlàní wa ni o. àwọn fúlàní ẹlẹ́ran. bẹ́ẹ̀ ni bàbá. kí ló tún ṣẹlẹ̀. gbogbo oko tá a dá ẹ mọ̀ bìtẹ́ láti ọdún tó kọjá tá a ti ń wò pa máa kórè oko níṣẹ́ náà wá ń pa àwọn aráàlú wa àti ibi tá a dáko sí. wọ́n ń pa àwọn èèyàn. wọ́n ń pa àwọn èèyàn gidigidi gan-an débi pé èmi náà ti fẹ́ fokó lẹ̀ báyìí. ìdúró bẹ́ẹ̀. àwọn ọ̀rọ̀ ń sọ̀rọ̀ ògo ọlọ́run òfurufú ń fi iṣẹ́ rẹ̀ hàn ọjọ́ dé ọjọ́ ń pọn ojúdé ọdún fi ìmọ̀ kò sí ibi kan tá a kò gbé gbúrò wọn èrò wọn lágbógbó ayé já olúwa ní orúkọ jẹ́ wobí ṣé wàá gbọ́ nǹkan tí mo gbọ́ kò lé ó dẹ̀ tún lé jẹ́ ń ṣàkàwé báyìí ṣé ó ṣeé ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń dáko àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní agbègbè ibi tẹ́ ẹ wà kẹ́ ẹ mọ́ jẹran màálù àwọn fúlàní fóṣù méje oṣù méje péré oṣù méje ẹ gbọ́ jẹ́ iṣẹ́ báyìí ó rí i pé ìgbà mo fẹ́ gbàdúrà mi ò lọ púpọ̀ nù àdúrà olúwa ní nǹkan tó bá wà ò lẹ́bọ̀ ó létùtù olúwa dẹ̀ rán mi létí nígbà tí orílẹ̀-èdè nàìjíríà bá Biafra jà tí bàbá Awólọ́wọ̀ sọ fún wọn pé ẹni tẹ́ ẹ bá Biafra jà tẹ́ ẹ fún wọn lóúnjẹ tẹ́ ẹ bá dáwọ́ oúnjẹ dúró tí Biafra ò bá róúnjẹ jẹ ebi àpá wọn ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe kí ni ẹ fẹ́ fẹ́ràn lẹ̀ fóṣù méje jẹ́ sọ́ba yìí ọmọ mi àwọn fúlàní gan mo ká sọ pé wọ́n èyí jẹran àbí díẹ̀ náà ń jẹ ọgbọ́n la máa fi jà ó tí ẹ bá lè ṣe ẹ wá bí ẹ wá yin olúwa lógo kí kò ń ṣe nǹkan tó nílò àdúrà kò sáàwẹ̀ ń bẹ̀ mọ́ jẹran fúlàní oṣù méje bó o bá dédé sọ fún gbogbo èèyàn láti ilé dé ilé láti ìletò dé ìletò sọ pé wòlíì ló sọ bẹ́ẹ̀ fún un láyọ̀ ní fún ẹ. ẹ ṣé bàbá. ayọ̀ ní fún ẹ. ẹ ṣe bẹ́ẹ̀ ṣe sọ màá jíṣẹ́ gẹ́lẹ́ fáwọn aráàlú mi ẹ ṣé gan. ayọ̀ ní fún ẹ ṣé bí mo ṣe sọ. ó dáa. ayọ̀ ní fún ẹ mọ́ lọ́ntì ẹ. ẹ ṣé bàbá. ayọ̀ ní fún ẹ. ẹ ṣé o. ayọ̀ ní fún ẹ.